ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ọ̀yá ẹ máa bá mi ká lọ bí Ìpókíà ṣe tẹ̀dó ṣágìjù tí wọ́n sì ń pebẹ̀ ní Ìpókíà ọ̀yá ẹ máa bá mi ká lọ nínú apá kejì. Gbogbo ẹ̀yin ará Ìpókíà pátápátá mo dé sínú ìlú yín lẹ́ẹ̀kan sí i. Àsìkò tí mo dé sínú ìlú yín yìí láṣẹ Èdùmàrè ohun gbogbo tó ti dàrú nínú ìlú yín yóò sì padà wá tò láṣẹ Èdùmàrè. Ọmọ àlàáfíà tó ti dàrú yóò padà wá tò mẹnimẹni láṣẹ Èdùmàrè. Wàhálà àti ìdààmú kókó jàǹjàǹ tí ń ṣẹlẹ̀ ní Ìpókíà Olódùmarè ó sì bá wa fòpin sí i. Mo kí gbogbo yín o, ẹ kú bẹ́lẹ́dùwà ti pé orí nílùú Ìpókíà. Ìlú Ìpókíà ń bẹ lábẹ́ Ìpókíà local government. Ìpókíà local government ń bẹ lábẹ́ Ogun State tí sì ń bẹ lábẹ́ Nàìjíríà. So gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá nílẹ̀ Yorùbá kò tù òjíire lórílẹ̀‐èdè Nàìjíríà àti nílẹ̀ adúláwọ̀ ní gbogbo àgbáyé pátápátá ó yá ẹ dákun ẹ wá gbọ́ ìmí ọmọ yín o. Mo tún ti dé bí mo ṣe dé, mo dé kólókó ọmọ lè roko, mo dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà. Gbogbo ẹ̀yin àgbààgbà tí ń bẹ ní Ìpókíà ẹ dákun ẹ fún láàyè. Èmi ọmọ yín náà ni ọmọ gbénéṣí ni mí lóòótọ́ àmọ́ tí ń gbénú mi tó lódùmarè dá sí mi nínú. Kódà n ò gbọ́dọ̀ sọ pé báyìí ló ṣe tó. Olódùmarè tó dá mi náà tó mọ mí ló mọ̀ mí lọ́mọ tó gbé sí mi nínú. Típa ayé ò sì lè ká mi láláí, típa ọ̀tá ò lè ká mi, típa àwọn ẹni bí ò lè ká mi nítorí pé ṣé Olódùmarè ni mò ń jẹ́. Àmọ́ mo tọrọ àyè lọ́wọ́ gbogbo yín pátápátá ní Ìpókíà ẹ fún láyè láti ṣọ̀tàn ìlú yín. Ìtàn ìlú yín ni ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé bọ́mọdé ọ̀bá bá tàn yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá àtàn. Tí n bá ní mo dédé dá sọ̀rọ̀ lọ́balọ́ba tí n ò fìtàn díẹ̀ balẹ̀ kò ní yí ọ̀pọ̀lọpọ̀. Àmọ́ ẹ dákun ẹ jẹ́ n fìtàn díẹ̀ balẹ̀ kó lè yí ọ̀pọ̀lọpọ̀. Ńgbà tí n bá bẹ̀rẹ̀ tí n bá tẹ̀ sáwọn tó yẹ kí n tẹ̀ sí lójú, tí mò ń tẹ̀ sáwọn tó yẹ kí n tẹ̀ sí lára torí mo ti ṣetán láti tẹ̀ sára àwọn òṣìkà. Àwọn tí wọ́n ń jayé fàmílétè kí n tutọ́ ní Ìpókíà mo ṣetán láti tẹ̀ sí wọn lójú tí ó sì sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ torí pé kò ṣekú tí ó pàgbà tá à ní bá pọ̀ lórí ẹ̀ ń bẹ̀. Ẹ dákun ẹ má jẹ́ tàn yín. Bẹ́ẹ̀ bá lọ wo ewé kan tí wọ́n ń pè léwé ẹgẹ́lẹ̀, ṣe é mọ̀ pàgbé sọ́lẹ̀ lọ́mọdé gbéwé ẹgẹ́lẹ̀ ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè gbá wa títí nípasẹ̀ Olódùmarè ẹ mọ̀ gbé wa jòlẹ̀ náà ni o. Àfẹ́ ń bá mọ̀ pé òun lè gbó Olódùmarè lójú, ẹ ń bá mọ̀ pé òun lè ta Olódùmarè láyà, ẹni kó wá ṣe ìkàsáwà. Àmọ́ ẹni bá ṣetán tó fẹ́ dẹni àkọlẹ̀bò ẹ sọ pé kó wá ṣe bisáwà, ẹni kó wá tà wá lọ́fà, ẹni kó wá ṣépè fáwa, onítọ̀hún ó dèrò lẹ̀ ní láṣẹ Èdùmàrè. Ìpókíà à ń bọ̀ lórí ìtumọ̀ Ìpókíà gangan. Kí ló mọ́kọ̀ Ìpókíà wá? A mọ̀ pé ìran Ànàngó ò ní Ìpókíà wà. Ìpókíà gangan sì ní a lè sọ pé àwọn gangan ni wọ́n ń já Ànàngó. Àwọn ni wọ́n dominate Ànàngó, àwọn ni wọ́n gbé Ànàngó kalẹ̀. Mo lè fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀. Ànàngó ní Ìpókíà, ẹ̀yà Ànàngó ni wọ́n sì jẹ́ Yorùbá. Kódà látijọ́ nígbà wáṣẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ gan-an gbogbo ilẹ̀ Yorùbá kò tù òjíire pátápátá làwọn Ànàngó tẹ̀dó sí. Èmi yóò sì mú wá fún yín bí n bá sọ pé náà ń jó lórí omi. Ẹ dákun ẹ̀yin olólùfẹ́ mi, ẹni kí n lọ rèé kérú ẹ̀ wá. Ànàngó ó wà káàkiri ilẹ̀ Yorùbá kò tù òjíire ni. Wọ́n ń bẹ l'Ékìtì, wọ́n ń bẹ l'Ékòó, wọ́n ń bẹ l'Ọ́yọ́, wọ́n ń bẹ káàkiri gbogbo ìlú tí wọ́n wà pátápátá ni wọ́n sọ fún yín. Gbogbo ẹ̀ ni wọ́n fi tó yín létí nínú ètò tí mò ń ṣe yìí. Ẹ dákun ẹ máa bá mi ká lọ. Nílùú Ìpókíà ìdílé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níjọba nílùú Ìpókíà. Ìdílé mẹ́rin níjọba ní Ìpókíà. Ìdílé kìíní tí ń jọba ní Ìpókíà wọ́n ń pè wọ́n ní Ìwáyé Sípá.
ìkíní nu àwọn làkọ́kọ́, àwọn lẹ̀gbọ́n. Ìkejì ni wọ́n ń pè ní ìwáyé dodo, ìwáyé dodo. Ẹ̀kẹta ni wọ́n ń pè ní ìwáyé dápalé. Ẹ̀kẹrin àwọn ni wọ́n ń pè ní ìwáyé ìkẹmọ. Tó àwọn ìdílé mẹ́rin tí ń jọba ní Ìpókíà lélẹ́yìí, wọ́n sì yànnàná wọn lẹ́yọ kọ̀ọ̀kan torí gbogbo wọn ní ọ̀rọ̀ tó tì wọ́n nídìí láwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún. A sì sọ̀rọ̀ débẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ó yá ẹ máa fọkàn bá mi lọ. Ìlú Ìpókíà, ìtàn ìlú Ìpókíà la kàn fẹ́ mẹ́nubà ní fẹ́rẹ́ńjógí o. Tó ẹ̀dùn tí wọ́n ń pè ní Sípà àti Dodo, tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n. Tẹ̀gbọ́n tàbúrò ni Sípà àti Dodo. Àwọn gangan ni wọ́n mú ọba wọ ìlú Ìpókíà. Ìdílé méjì yìí, ìdílé kan ni wọ́n, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Sípà àti Dodo, Sípà làkọ́kọ́, Dodo lẹ́ẹ̀kejì. Àwọn ni wọ́n mú ọba wọ ìlú Ìpókíà. Wọ́n sì sọ ní fẹ́rẹ́ńjógí bí wọ́n ṣe mọ́ba wọ ìlú Ìpókíà, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Àwọn ìdílé yìí wọ́n wá tẹ̀dó sí inú aginjù ńlá kan ni. Aginjù ńlá náà nílùú Ìpókíà. Àmọ́ ibo ni wọ́n ti wá tí wọ́n ti wá tẹ̀dó sílùú Ìpókíà? A gbọ́ nínú ìtàn pé ọ̀rọ̀ àjọba iná ló ṣí wọn nídìí kúrò níbi tí wọ́n wà lọ́hùn-ún, èyí tẹ̀gbọ́n tàbúrò Sípà àti Dodo. Ó ṣí wọn kúrò nídìí níbi tí wọ́n wà. Òpó Benin ni wọ́n ti kúrò. Wọ́n kúrò lọ́hùn-ún. Ṣé gbàgbé pé mo ní ọ̀rọ̀ lórí àjọba náà ló lé wọn kúrò lọ́hùn-ún. Wọ́n sì kúrò, wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò ọlọ́jọ́ pípẹ́ tí wọ́n ń wábi tí wọ́n ó tẹ̀dó sí lọ. Wọ́n sì bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Ẹ̀gbọ́n àtàbúrò wọ́n gbéra, ó yá ìrìn àjò yá. Wọ́n digbá, wọ́n dagbọ̀n. Gbogbo àwọn nǹkan tí èèyàn mú rìnrìn àjò lọ́wọ́, wọ́n gbé oúnjẹ dání, wọ́n bomi lọ́wọ́ díẹ̀ torí pé bí wọ́n bá pẹ́ kí wọ́n tó débi tó dò wà tí wọ́n ti mu mi. Wọ́n sì gbéra, wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò. Wọ́n lọ. Ṣé gbàgbé pẹ́gbọ́n àtàbúrò ni wọ́n jọ rìnrìn yìí. Wọ́n kó gbogbo nǹkan tó yẹ kí wọ́n kó, wọn kò lọ́wọ́. Wọ́n sì bẹ̀rẹ̀ ìrìn àjò wọn. Wọ́n mọ̀nà wọn pọ̀n, wọ́n kọrí sọ́nà, wọ́n ń lọ. Nínú ìrìn àjò yìí, ọ̀pọ̀lọpọ̀ ibi ni wọ́n ti dé tó jẹ́ pé bí wọ́n bá débì kan báyìí tí wọ́n tẹ̀dó síbẹ̀, Ifá ni wọ́n ń lò nígbà náà. Ṣé mọ̀ pé oríṣiríṣi nǹkan ni wọ́n ń lò látijọ́ láti lè béèrè lọ́wọ́ Olódùmarè pé bó o níbi tá a wà, ṣé ibi tá a wà dáa, ṣé iwájú tá a ń lọ yìí, ṣé ọ̀nà ibi tó yẹ ká gbà ni, ṣé àti ṣìnà, ṣé ibi tá a tẹ̀dó sí yìí, ṣé ibi tó yẹ ká tẹ̀dó sí ni. Ifá làwọn ń béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n sì gbé fa wọn dání, wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò. Wọ́n mọ̀nà wọn pọ̀n, wọ́n tún ń lọ. Bí wọ́n bá débì kan tí wọ́n tẹ̀dó síbẹ̀, wọ́n béèrè lọ́wọ́ Ifá pé Ifá, ṣébi tá a wà yìí, ṣébi tó yẹ ká wà ni. Ifá ó sọ fún wọn pé tí ì débẹ̀, ẹ bẹ̀rẹ̀ ìrìn àjò yín padà, ó yẹ tún máa lọ. Àmọ́ nínú ìtàn tá a gbọ́, gbogbo ibi tí wọ́n bá ti dé pátápátá báyìí ni wọ́n ń fèèyàn síbẹ̀ pé ó yá ìwọ lágbájá, ẹ̀yin ẹ dúró síbí yìí, ó yá ẹ̀yin ẹ máa ṣàkóso bí yìí, torí bí wọ́n bá débẹ̀ wọ́n ó tulẹ̀. Ní tí wọ́n ń pè ní wọ́n tulẹ̀ nílẹ̀ Yorùbá ni pé wọ́n ó ro gbogbo oko bẹ̀, wọ́n sọ bẹ̀ di agbègbè kan, wọ́n sọ dìlú, wọ́n sì wà ńbẹ̀ fúngbà díẹ̀ tí wọ́n kí ẹ̀gbọ́n àtàbúrò yìí tó gbéra padà kí wọ́n tún tó máa lọ. Nínú ìrìn àjò wọn yìí, wọ́n dé Èkó, wọ́n rìn kọjá Èkó, wọ́n tẹ̀dó sáwọn agbègbè kan lÉkòó. Àwọn agbègbè tí wọ́n tẹ̀dó sí lÉkòó, bẹ́ẹ̀ bá dÉkòó, ẹ rí dájú gbangba pé
Ìgà ni wọ́n ń pè àdúgbò lÉkòó. Ìgà àwọn wo gan ló ní èdè yìí nílẹ̀ Yorùbá Kóòtù Òjíire? Àwọn Ànàngó ni wọ́n ní èdè yìí. Ìsàlẹ̀ Èkó bẹ́ẹ̀ bá dé ààfin kábíyèsí nísàlẹ̀ Èkó, wọ́n pè ní Ìgà Ìdúgànràn. Ìgà Ìdúgànràn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Kí ló dé tó jẹ́ Ìgà Ìdúgànràn ni wọ́n ń pè é? Ó ti ní ìrìn tí Ànàngó rìn dáàrin ọ̀hún. Kẹ́ ẹ lè mọ̀ pé Ànàngó nílẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá Kóòtù Òjíire ni wọ́n rìn dé. Àmọ́ èdè Ànàngó ń tó jẹ́ kéde wọn kó rí gbà wọn ni pé ṣe é mọ̀ pé oníkálukú ló lédè tiẹ̀. Èkìtì lédè tiwọn, Oǹdó Ẹ̀gìn wọ́n lédè tiwọn nílẹ̀ Yorùbá, Ọ̀yọ́ Aláàfin wọ́n lédè tiwọn nílẹ̀ Yorùbá. Èdè Ọ̀yọ́ ara wọn ni èdè tí wọ́n ń sọ níbàdàn, tí wọ́n ń sọ láwọn ìlú kọ̀ọ̀kan kéréje tó súnmọ́ Ìbàdàn. Ẹ mọ̀ pé èdè wọn tún yàtọ̀ gédégbé. Bẹ́ẹ̀ bá dé Ìjẹ̀bú Alárẹ̀, ẹ rí pé èdè wọn tún yàtọ̀. Bẹ́ẹ̀ bá dé Abẹ́òkúta àwọn Ẹ̀gbá Lísàbí, ẹ rí pé èdè wọn yàtọ̀ gédégbé. Bẹ́ẹ̀ lọ káàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá Kóòtù Òjíire. Òǹkàlùkù ni èdè wọn yàtọ̀, àmọ́ èdè Yorùbá ni gbogbo wa ń sọ. Bẹ́ẹ̀ náà l'Ànàngó ní tiwọn. Ànàngó lọ lọ káàkiri pátápátá ní gbogbo ilẹ̀ Yorùbá. L'Ànàngó dé, wọ́n rìn dé nínú ìrìn àjò wọn. Ìrìnkèrindò wọn yìí lágbára gan. Ó lágbára, ó ju ìrìnkèrindò àdìtú lọ. Ànàngó, mo máa ń sọ pé Ànàngó ò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn. Mo máa ń sọ pé Ànàngó ò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn rárá. Ẹ dákun nílẹ̀ Yorùbá Kóòtù Òjíire, ìyín Ànàngó, ìyín àwọn ò ṣe é kó kéré. Ànàngó Ìpókíà orí ìtàn wọn la ṣe wà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kú ìjókòó, wọn ò ní dá yín lágara rárá. Ìgà Ìdúgànràn ò ní wọ́n ń pe ààfin ọba wọn nísàlẹ̀ Èkó. Tó ẹjẹ́ ká tún tẹ̀ sọ́nà Ọ̀yọ́ Aláàfin. Bẹ́ẹ̀ bá dé Ọ̀yọ́, èdè Ànàngó ń bẹ lọ́yọ̀ọ́. Ní Aláàfin Ọ̀yọ́ bí ó bá kira ẹ̀, ẹ gbọ́ bóògan l'Aláàfin Ọ̀yọ́ ṣe ń kira ẹ̀ tó jẹ́ pé ó papọ̀ mọ́ èdè Ànàngó. Aláàfin Ọ̀yọ́ sọ pé èmi oníkà mẹ́rìndínlógún nínú àwọn oríkì tí Aláàfin Ọ̀yọ́ fi ń kira ẹ̀. Yọ́ ní èmi oníkà mẹ́rìndínlógún. Ẹ dákun, káà tí ń bẹ ọ̀hún èdè Ànàngó ni. Kí ni ìtumọ̀ káà? Gbàgede là á pè é nílẹ̀ Yorùbá níbi tèmi ti wá. Gbàgede ni. Káà ni pé ẹ̀yìnkùlé ni wọ́n ń pè ní káà. Kábíyèsí ó sọ pé èmi oníkà mẹ́rìndínlógún. Èdè Ànàngó ni. Ànàngó rìn nínú ìrìn àjò wọn, wọ́n rìn dọ́yọ̀ Aláàfin. Gbogbo ẹ̀ látún mú wá fún yín bó bá yá. Akànṣe ń sọ̀tàn yìí lérèfé ni. A wà fún yín ní gbogbo ẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a sọ fún yín tá a láyé yín dáadáa. Tó inú ìrìn àjò wọn, wọ́n tún tẹ̀síwájú. Wọ́n gbèkó kọjá, wọ́n lọ títí. Ànàngó ni ìwáyé sípá àti ìwáyé dodo. Àwọn ni wọ́n tẹ Ìpókíadó. Wọ́n rin ìrìn yìí, ọ̀pọ̀lọpọ̀ ọdún ni wọ́n fi rin ìrìn àjò yìí. Bí wọ́n bá ti rìn tí wọ́n bá ti rìn dé aginjù kan, wọ́n á tẹbẹ̀dó. Bí wọ́n bá sì ti tẹbẹ̀dó, wọ́n á gbé fáwọn agbéjanlẹ̀ gẹ́gẹ́ bí mo ti ń sọ. Bí wọ́n bá ti gbé fáwọn janlẹ̀, Ifá wọn á sọ pé wọn ì tí ì débi tí wọ́n ń lọ, kí wọ́n túbọ̀ múra, kí wọ́n tẹ̀síwájú. Ṣùgbọ́n wọn ò ní fẹ́ kíbi tí wọ́n tẹ̀ lóhùn, wọn ò ní fẹ́ fi bẹ̀ẹ́ lẹ̀ lásán. Wọ́n tún mú ẹnìkan lára àwọn tí wọ́n jọ rìnrìn àjò, wọ́n tún fi síbẹ̀. Nínú ìrìn àjò yìí, wọ́n bímọ nínú ìrìn àjò. Ọmọ wọn tún dàgbà nínú ìrìn àjò. Wọ́n á sì mú yàn kan, wọ́n á fi síbẹ̀ pé ó yá ìwọ máa ṣe bí yìí, àwa tún ń lọ́nu.
wọn á dágbére fúnra wọn, wọn á fẹnu kora wọn lẹ́nu, wọn á sunkún pé ó dìgbò ó ṣe o. Wọn á tún gbéra, wọn á tún mọ́nà ìrìn àjò wọn pọ̀n, ìrìn àjò tún yánu. Wọn á tún lọ títí bí wọ́n bá tún débi ibì kan, wọ́n á tún dúró, wọ́n á tún tẹbẹ̀ dó. Nígbà wọ́n bá tún gbé Ifá janlẹ̀, Ifá á tún sọ fún wọn pé wọn ò tí ì débi tí wọ́n ń lọ, kí wọn ó túbọ̀ múra, kí wọn ó tẹ̀síwájú. Wọn á sì múra, wọn á tẹ̀síwájú nínú ìrìn àjò wọn. Tó ṣe gbàgbé pé àwọn tó ń rìnrìn àjò yìí tà ń sọ fún yín, àwọn tó ń kó wọn rìnrìn àjò gangan, àwọn ni Ìwáyé Ṣípá àti Ìwáyé Dodo. Ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Tó ní àkókò yìí wọ́n gba orí omi Badagry kọjá. Orí omi Badagry tẹ́ ń wò yẹn kò tí ì débẹ̀ nígbà náà rárá. Lásìkò yìí nínú ìrìn àjò wọn, wọ́n gba orí omi Badagry kọjá. Badagry tẹ́ sì ń wò yẹn, Badagry ò tí ì débẹ̀. Badagry ò tí ì mọ jẹ́ Badagry, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Aginjù ńlá ní gbogbo bẹ̀, kò tí ì sí tí ń jẹ́ Badagry rárá ní gbogbo ìgbà náà tí wọ́n fi gba orí omi Badagry kọjá. Ìtàn ló sọ fún wa bẹ́ẹ̀, mo sọ fún yín. Bọ́mọdé ọ̀bá bá tàn yóò bá àrọ́bá, àrọ́bá sì ní ẹ má jẹ́ ń tàn yín, bàbá àtàn ni. Nínú ìrìn àjò wọn yìí, wọ́n tún dé aginjù ńlá kan, wọ́n tún tẹ̀dó síbẹ̀. Àmọ́ nígbà tí wọ́n tẹ̀dó síbẹ̀, wọ́n tún gbé Ifá wọn, wọ́n gbé janlẹ̀ gbà pé Ifá o, Ifá olókun ọgbọ́, ṣáà ti débi tá à ń lọ, ṣébi tá à ń rè gangan ládé yìí. Ifá wọn tún sọ fún wọn pé wọn ì tí ì débẹ̀, ìrìn àjò sì ń bẹ lẹ́sẹ̀ wọn. Tó wọ́n tún mú èèyàn kan, wọ́n tún fi síbí yìí, wọ́n tún mú ìrìn àjò wọn pọ̀n. Wọ́n lọ. Ọ̀bù ṣe gàdà, wọ́n débì kan. Ibi tá à ń pè ní Ìjàrò Oríkìtì. Wọ́n dé Ìjàrò Oríkìtì. Ìjàrò Oríkìtì yìí ni wọ́n tẹ̀dó sí. Ibẹ̀ ni wọ́n sì fi ọba lọ́lẹ̀ sí. Wọ́n ń jọba ní Ìjàrò Oríkìtì. Àwọn ni wọ́n ń jọba níbẹ̀. Àwọn ni wọ́n fèèyàn síbẹ̀ pé kó máa jọba. Èyí ní Ìjàrò Oríkìtì. Tó ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dákun ẹ máa bá mi ká lọ nínú ìtàn ráńpẹ́ ti ìlú Ìgbókíà. Bí Ìgbókíà ṣe tẹ̀dó sí Ìgbókíà, bí Ànàngó ṣe káàkiri ilẹ̀ Yorùbá kóòtù òjíire. Nínú ìrìn àjò wọn yìí, wọ́n dáginjù ńlá kan. Aginjù tí dẹ́rù bàyàn, aginjù tí dẹ́rù bá kọni, aginjù tí sì gbá kọni mìíní. Aginjù ńlá ni, aginjù tó jẹ́ pé oríṣiríṣi àwọn ẹbọra ní bẹ́ẹ̀. Aginjù ńlá tó jẹ́ pé oríṣiríṣi àwọn ohun ní bẹ́ẹ̀. Aginjù ńlá tó jẹ́ pé bọ́mọkùnrin ọ̀bá ṣọ́ra kódà yóò ṣe bí obìnrin. Aginjù yìí tóbi. Wọ́n tẹ̀dó sí aginjù yìí, wọ́n sì gbé ọ̀sìn wọn, wọ́n gbé janlẹ̀ báyìí, wọ́n gbé janlẹ̀ gbà. Bí wọ́n ṣe gbọ́sìn wọn janlẹ̀ gbà báyìí, bẹ́ẹ̀ lára ẹyẹ kan tó fò tó sì fò lé lórí. Èyí ni àpẹẹrẹ pé ibi tẹ́ lọ gangan lẹ́dẹ̀ yìí. Wọ́n sì tún béèrè lọ́wọ́ Ifá. Ifá ń sọ fún wọn pé ibi tẹ́ lọ látọdún yìí gangan ńlẹ̀ ṣẹ̀dẹ̀ yìí. Ibi tí wọ́n dé yìí gangan ni wọ́n ti wá tulẹ̀. Tí wọ́n ti tulẹ̀ tá à ń pè bẹ̀ ní Ìgbókíà. Àmọ́ n tó mọ́kọ̀ Ìgbókíà wá, wọ́n sọ nínú èyí tí ń bọ̀. Wọ́n sọ nínú prógrámù tí ń bọ̀. Ìgbókíà, kí ló mọ́kọ̀ Ìgbókíà gan wá? Kí ni ìtumọ̀ Ìgbókíà? Àmọ́ bẹ́ẹ̀ bá wo lógò Ìgbókíà, ẹ rí ọ̀sìn yẹn sì rí ẹyẹ lórí ẹ̀.
ìdí nìyí tó jẹ́ pé àwọn méjì péré nínú ìdílé mẹ́rin tí ń jọba ní Ìgbókíà, ìdílé méjì péré ló jẹ́ pé àwọn ni wọ́n ní lógò yìí. Bẹ́ẹ̀ bá wo eégún tí wọ́n ń gbé níbẹ̀, lára ẹ̀ lẹ́ẹ̀tì rí àwọn kíní lógò yìí, ọ̀sìn àti ẹyẹ lórí ẹ̀. Ṣé ẹ mọ̀ pé mo sọ pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n jọ rìnrìn àjò yìí tí wọ́n jọ tẹ̀dó síbi tá à ń pè ní aginjù tó wá jẹ́ Ìgbókíà lónìí. Ó kọ àwọn méjì ọ̀hún ṣẹ́ gbàgbé, àwọn là ń pè ní Sípà àti Dodo. Àwọn lóde ìwáyé Sípà àti ìwáyé Dodo lónìí. Báwọn méjì yòókù ṣe kún wọn, wọ́n tún sọ nínú prógrámù tí ń bọ̀. Àwọn méjì ọ̀hún là ń pè ní ìwáyé Dápalẹ̀ àti ìwáyé Ìkẹ́mọ. Wọ́n sọ báwọn yòókù ṣe darapọ̀ mọ́ wọn, táwọn náà fi jẹ ọba, tí wọ́n fi di ìdílé tí dádé nílùú Ìgbókíà lónìí.